olúwa sì wí fún stephen ọmọ fàtọyé pé ó wàá dáa bí kí ọmọ ìjọ máa sanra kí wòlíì sì máa rò. Olúwa kò dáa lóòótọ́. Olúwa ẹ̀rí kùn mí ni. Olúwa ìyá ṣògo tún ni. ìyá ṣògo, àlàáfíà olúwa fún yín. Bẹ́ẹ̀ ni àlá yẹn gbóná. Mo rí àwọn ajá méje tí wọ́n ń lé yín láì jògún lówó. Wọ́n fẹ́ bù yín jẹ. Bẹ́ẹ̀ ni mo ti bólúwa sọ̀rọ̀. Olúwa lọ́nà àbáyọ wà bí mo ṣe gbọ́ leléyìí. Olúwa ní kí ẹ wá abo ajá tó ti pé ọdún méje láyé tó sì ti wọ menopause. Bí mo ṣe gbọ́ nìyẹn. Ẹ rí lóńdó. Ó lè má sí lóṣogbo. Ẹ rí lóńdó. Olúwa ní tẹ́ bá ti rí ajá yìí, Olúwa ní kí ẹ pa, kí ẹ kún, kí ẹ sì fi ṣe àsun fún mi. Bẹ́ẹ̀ ni Olúwa ní kí ẹ ṣe omi ọbẹ̀ lọ́tọ̀. Olúwa ní tẹ́ ẹ bá ti sè tán, Olúwa ní kí ẹ ra ẹ̀kọ́ 21 sí ẹ̀kọ́ tútù, ẹ̀kọ́ kólòbọ̀. Olúwa ní kí ẹ gbé wá fún ìránṣẹ́ òun. Bẹ́ẹ̀ ni Olúwa ní nígbà náà ni èmi yóò jẹ. Ó ní èmi yóò yó, orí inú mi yóò sì dùn. Ó ní nígbà náà ni kí èmi kí ó tó súre fún yín. Kàkà kájá bù yín jẹ, yóò yà bù wòlíì jẹ ni. Bí mo ṣe gbọ́ nìyẹn. Ẹ sì gbọ́dọ̀ dẹ́jà kí tiyín má bàa làbá. Ijó lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ má jẹ́ ọjọ́ tún lálọ́ o. Bẹ́ẹ̀ ni kò sí ìyọnu. Àlàáfíà. Ẹ ní sùúrù. Ẹ rẹ mu lọ́wọ́. Akèrègbè kan. Ire o. Sometimes you feel